ẹ má bá mi kí o, ẹ má bá mi kí a èyí tó bí mi lọ́mọ. Ẹ má bá wa kí o, ẹ má bá wa kí a màmá tó bí mi lọ́mọ o. Bí mo lẹ́gbẹ̀rún ahọ́n kò tó yan o. Bí mo lákàsù ẹ̀kọ́ mẹ́fà kò tó láti dúpẹ́, torí kò màmá sẹ́yẹ bí ọ̀gbìn ò láyé mọ́ o. Kò màmá sẹ́ni bí rẹ̀ o ìyá mi mo bá ọ láyé mo pè ọ́ lórúkọ. Ìyá mi Sarah Ajayi, ọmọ bíbí Ọ̀jẹ́lérè, ọmọ wọn nílé alágbàmọ́ máa dá kànjọkànjọ. Onílọ́jọ́ ìbí rẹ̀, okú ọdún okú ìyèdún, ó tún sèmí ìsí láti Ọlọ́run ọba lórúkọ Jésù. Tí Jésù bá pa bíbọ̀ rẹ̀ sẹ́yìn nínú ọdún tó ń bọ̀, a ò ní wá yín tì, ẹ ò ní dẹni àgbégbìn, ẹ ò ní dẹni à ń wá, ẹ ò ní ju ẹni à ń wá pàápàá, ẹ ò ní sọmọnù, ẹ ò ní sọkọnù láṣẹ Ọlọ́run ọba. Mo ní ẹ kú ọdún ẹ kú ìyèdún lórúkọ Jésù. Ẹ ó tún ṣe mí ìsìn láṣẹ Ọlọ́run ọba, nínú owó, nínú ọmọ, nínú àlàáfíà, èyí tí í ṣe àìkú baálẹ̀ òun ọrọ̀. Jẹ́ ń sáré kì ọ́ délé àwọn bàbá tó bí ọlọ́mọ, ṣebíwọ ọlọ́mọ elérò sọ̀pẹ̀, ọmọ elérò dúdú àbílàgbá, ọmọ ìrònú tó jẹ ní titun, ọmọ odó nigi bẹ́ẹ̀ ní kòkó lámọ̀. Èyí tẹ́ ẹ yí dúró má máa yí kòkó o, torí tẹ́ ẹ bá yí kòkó inú alámọ̀ abàjẹ́, ọmọ ọ̀dàkùnmódò. Jẹ́ ń sáré kì ọ́ délé àwọn bàbá tó bí mi lọ́mọ, èyí tí ṣe ọkọ tó fẹ́ ọ láya, àlù aya ẹrú kan lé egbò, aya ọ̀rọ̀ ńlẹ̀ ṣìyà, aya ọ̀rọ̀ tó gbọ́rọ̀ ńlẹ̀, aya bẹ́rù bá lè kú òkú àkúrà mí nílé àwọn bàbá tó bí mi lọ́mọ, èyí tí ṣe ọkọ tó fẹ́ ọ láya, aya kò ṣe ní ọgbẹ̀jì, aya lọ́ba rẹ̀ lágbo. Ó yá máa dágànjọ kànjọ, ẹ bá mi pé kó gbọ́ o. Ìyá mi ta sí rere kó wá gbọ́ mi lónìí. Ìyá mi wúrà mi ni, ẹni bí ọkàn mi, ẹnì kejì mi, ìfẹ́ mi àkọ́kọ́. Mo bá ọ láyé mo pè ọ́ lórúkọ. A máa dágànjọ kànjọ. Ẹ̀yin ò mọ̀ bẹ́ ọ̀bẹ ní bẹ́sù, àtẹ́lẹsẹ̀ abẹ́náwó. Gbogbo ẹni tó bá ní ẹ má bọ̀, ṣé báwọn lẹ onídé bá ń lé. Happy birthday to you o, wúrà wa. Ṣé báwọn ọmọ rẹ ló ní máa kí ọ, wọ́n ní máa kí ọ, wọ́n ní kí n máa kí ọ. Bí ológun ẹrú, bí oníwọ̀fà ọgbọ̀n, wọ́n ní kí n pè ọ́ lọ́mọ arúgbó ọjọ́. Ọmọ ọba tí ń fọba jẹ, ọmọ gbòǹgbò ìdílé Jésè, ọmọ ẹkùn ọkọ Fáráò, ọmọ ẹlẹ́bùrú ìkẹ́, ọmọ ọlọ́run àwọn ọlọ́run. Wọ́n ní ṣe bá ọlọ́run ni wọ́n ń sìn, ẹgbẹ́ oore ọ̀fẹ́ sá ló wà nínú ìjọba Mẹ́tíìsì. Mo ní oore ọ̀fẹ́ sá ní ìgbẹ́kẹ̀lé yìí, Jésù kú fún aráyé.